Àṣà ẹ̀kú ìyálẹ̀ta. Wọ́n kí gbogbo ọmọ kú ọ̀tọ̀ òjìire nílòkọ káàkiri gbogbo àgbá láyé. Ọmọ Yorùbá ti mẹ́lẹ́kẹ̀ òkú àti èyí ti mẹ́gbẹ̀rẹ̀ ọ̀sà gbogbo wa mọ̀ kí o bọ́ ni lọ́dà fún wa. Gbogbo wákàtí tí ohun mi yìí bá kàn wá lára wákàtí ìtùnú ni ọmọ ajẹ́ o. Gbogbo omi láwọn agbọ́nú léyà ní gbọ́bù wà gbo ara kì í ní olókun ara kì í ní ọlọ́sàárò ní ni wá o. Bá a ṣe ń jáde ìdùnnú làá máa bá jáde tàbá ń wọlé ayọ̀ làá máa bá wọlé o. A ní ti lẹ́rù kúrò ní ànítòdẹ̀rù kú wọlé o. Ọjọ́ wọn ní pa wọ́n ayé ò ní tìràn mọ́ wa o. Àmì orúkọ mi ni Lukman ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́ ẹ bá ti ń gbọ́ bàbá ọgbọ́n níbì kan ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́ ẹ bá ti gbọ́ Lukman àyádáre kì í ṣèmi o. Ohun mi náà rèé o. Bẹ́ẹ̀ bá pàdé mi lójú korojú ohun tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu mi kókó náà ní takókó. Tọ́ ẹ jẹ́ ká dára wa lẹ́kọ̀ọ́ lórí èso yìí. Àwọn bàbá wa máa pè é ní osùn. Èso osùn. Àwọn ẹlòmíràn máa pè é ní osùn ẹlẹ́dẹ̀. Àwọn ẹlòmíràn máa pè é bẹ́ẹ̀. Kódà lórílẹ̀-èdè Bẹ̀nẹ̀, àwọn a máa pè é ní ewé tòmátì. Àbí wọ́n máa pè so yìí ní èso tòmátì ni wọ́n máa pè so yìí. Èyí yòówù tẹ́yìn bá máa pè lọ́dọ̀ yín ẹbẹ́ ti rí tinú rẹ̀ lábẹ́ lò. Ẹ̀wù àkọ́pọ̀ bóò là á ṣe lò ó. Tí nǹkan oṣù obìnrin tí bá ń wá tí kì í bá pọ̀ tàbí tí kì í bá mọ̀ dáadáa, ẹ wo èso yìí. Ẹ lọ kọ́pọ̀, ẹ lọ kán bílá làmọ́. Ẹ ti lọ kán bílá làmọ́. Ọtán ẹ dà sínú ọ̀sán ẹwẹ́, ẹ máa fi mu òjò gbígbóná tàbí kókó gbígbóná. Ẹ máa fi mu, ẹ máa rí pé nǹkan oṣù yín yóò máa wá. Tọ́ bá jẹ́ pé tí ẹ bá fẹ́ ṣe nǹkan oṣù inú márùn-ún yín bá ni, ẹ tọ́jú iṣẹ́ kejì tí ń tún ṣe ni mo tún bá mẹ́nu bá ó. Ẹ tọ́jú èso oṣù yín yọ pọ̀, ẹ ti kó sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá egbò akọgùn ẹ lọ́dọ̀ àwọn eléwé ọmọ wọn tà fún yín wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí lórí. Egbò akọgùn ẹ lọ kókó ní a máa korò díẹ̀ o pẹ̀lú ìyèrè àti kànáfùrù àti èso yìí ẹ lọ papọ̀ dáadáa pẹ̀lú kánbílálà ẹ̀dà sọ́sàn wẹ́wẹ́. Ẹ tọ́ bá jọ pọ́ bá ní àrùn wọn sà ọgbẹ́nú ẹ̀dà sínú àdíẹ̀ yẹn. Àwọn ará Bẹ̀nẹ̀ wọn a máa pè ní àdísòsò ẹ̀dà sínú ẹ̀ ẹ máa fi mu òkè gbígbóná. Tí mẹ ṣẹ̀ṣẹ̀ yín bá kù fẹ́ẹ́rẹ́fẹ́ tàbí tẹ́ bá ṣe lọ́wọ́, ẹ rí pé nǹkan oṣù yín yóò wá dáadáa, yóò sì mọ yóò mọ yóò dáadáa. Inú tí márùn-ún yín yóò kó mẹ́. Ọ̀nà wo làwọn bàbá wa tún wá lò? Tí a bá ní ẹ̀jẹ̀ èèyàn tí bá máa dínkù ní gbogbo ìgbà, ṣẹ̀rí tẹ bá wá èso yìí. Èso yìí lásán ẹ kò dà sínú ìdáná. Ẹ wá lọ pa èpo kòkó tàbí ewé kòkó pẹ̀lú ewé ọgbọ́. Ẹ sì é pọ̀ dáadáa. Ẹ sì é kẹjọ jiná kẹ máa mú. Ẹ rí pé ẹ̀jẹ̀ ara yín yóò mọ lólólólóló yóò ṣe gbẹ̀mùgbẹ̀mù dáadáa. Wọ́n ní ọgbọ́n pọ̀ nù àárọ̀ ẹsẹ̀ ni òní. Èyí jẹ́ ohun tá a bùjẹ tá a sì gbòmú lọ́dọ̀ àwọn tó bí wa. Ọlọ́run kò fà àlùbáríkà sí. Ìwọ́ ti gbọ́ báyìí má dèé mọ́lé. Ṣíà rẹ̀ kọjá sàrà fáwọn ọmọ ènìyàn. À ń fún yín kó lè jẹ́ ìwòsàn fún gbogbo ẹni tó nídìí rẹ̀. Ìwọ́ náà má dèé mọ́lé má fi sáhùn sáhùn yẹn. Ẹpin kọkálé kọkáko. Tọ́ nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀ fún ìtọ́jú ara ni àbí fún ìbéèrè lórí ìrìn àjò ayé ẹni. Tọ́
+23480329832983298 hotline minimum filem +23480329832298 number yẹn tó ba ti pè dáre ti tí ọlọ́run ò sí lórílẹ̀ Nàìjíríà ni pè mí lórí WhatsApp ẹ lọ́ọ̀kan ní ọ̀dọ̀ lóhun tó ba pè mí lórí WhatsApp bóyá mi ò gbé àbí kò mi ò sí mẹ́ tọ̀ sáré pò ń pè mí òun pè mí títí tí ń fi gbé tí bá ti wá gbé tí bá ní kò fi mẹ́sẹ̀gì lẹ̀ fìlẹ̀ máa ń bí sí díẹ̀ o yẹn tún fọ́n nọ́mbà Nàìjíríà kan sí +23481335111 nọ́mbà méjèèjì hotline nìyẹn ń wà fún yín nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ kan sí bí mo wà Nàìjíríà bẹ́ẹ̀ pé nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ mi yíyọ wọlé +22954651928 +22954651928 tó ẹ̀yin ará Abidjan ẹ̀kọ́ ojúlọ́nà tí oṣù yìí bá ti ń kẹnu bọ̀lẹ̀ ẹ̀rí mi ní Abidjan títí inú oṣù kọkànlá a máa bára wa pàdé ní sódèsì àbọ̀bọ̀ nọ́mbà orílẹ̀-èdè Abidjan tẹ̀lé fi bá mi sọ̀rọ̀ nọ́mbà yìí ti wà ńbẹ́ ẹ̀kọ́ lẹ̀ yọ yẹ wa kò ní yẹ ẹlẹ̀ ẹ bá fẹ́ join group wa àyè wa o private wa public private owó ni wọ́n fi ń wọbẹ̀ public ọ̀fẹ́ ni ṣùgbọ́n ọ̀tọ̀ wà ní public ọ̀làǹfààní àti bèrè ìbéèrè kankan ọ̀ka jẹmọ mẹ́mbà lásán ni ṣùgbọ́n ọ̀tọ̀ wà ní private ọ̀làǹfààní ọ̀làlàkà kò yíyọ ni n tó ṣe sí ni ọ̀fẹ́ ni gbogbo ẹ̀ bóyá àwọn ọ̀sẹ̀ kan láti fílẹ̀ lọ gbàgbọ́ yẹ á ṣàlàyé fún ọ̀fẹ́ ni àbíṣẹ́ mi ìta àti ẹ̀ tí ìfilẹ̀ rí tọ́ má bèèrè ògùn owó lọ́wọ́ èmi o má bèèrè àfọ̀ṣẹ́ o má bẹ̀rẹ̀ ogun ìrìndọ́lọ́wọ́ wọlọmọ tó fi bọ́ sí wọlọmọ tó torí ẹ̀ wá fọ́sẹ̀ kì í sí o ìtúsílẹ̀ àti arẹmọ ààbò òun ni bí ìwà fún o èmi ò wá fún wa ń gbá fọ́sẹ̀ káàkiri o èmi ìran sìgìdì ń sẹ́ o èmi ìran sìgìdì ń sẹ́ èmi ẹ̀ ń sàṣìyàn o wọ́n fọ́ ọba ti sàṣìyàn wọn náà máa máa kọ́ ìkókókó káàkiri ọlọ́run olódùmarè yóò máa sọ wa kò ní fi wálẹ̀ ire o ire tẹ bá ti gbọ́ tẹnìkan ní ọmọ ọ̀dọ̀ àgbà lóhun tẹ bá ti gbọ́ lukumọ náà yín dáre kì í ṣe mí o ire ire tàbí ti. Ó yáa yé mọ́ mọ́ rí bá ó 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